tẹ̀lé mi débi. Mo kàn fẹ́ gbà. Ṣé mo sọ fẹ́ kó padà lẹ́yìn mi? Tẹ̀lé ọmọ mi. Bàbá, arákùnrin yìí, mo fẹ́ kẹ́ bá mi lò ó. Mo fẹ́ fi láṣẹ lórí gbogbo àwọn ọkùnrin tí mo bá fẹ́. Gbogbo ọkùnrin tó bá ti ń tòsí mi báyìí, tèmi nìkan máa gbọ́. Kò burú. Ó di nǹkan ètùtù nù. Èmi nǹkan ètùtù. Kì í ṣe mi. Bàbá, ó mà ti lọ. Fọkàn balẹ̀ ọmọ mi, níbo ní lọ? Gbogbo lálá tó kúrò kè pátá ilẹ̀ báyìí níbọ̀.